Ṣé báyẹn yọjọ́ bí tó bá olókè èèpẹ̀ ló jẹ́ kí n wá bá ọ dúpẹ́. Wọ́n ní bọ́dún bá ti dé pèrè gbọ́n máa dáṣọ tuntun. Adékúnlé ọmọdé ìtẹ́ o. Mo lóò ti sọdún ẹ̀ yóò tún sẹ̀mí ìsinú òbí. Wọ́n ní ọdọọdún la arúgbó pé o. Ọdọọdún la aráwùsá o. Wọ́n ní bó ti sọdún ẹ̀ yóò sẹ̀mí ìsinú oníkanjú. Ṣebí jẹ́ kú sí ọ̀sán lé àwọn bàbá tóbi ọmọ. Ó yá ṣe kí n máa lọ kò sí nǹkan. Ṣebí wọ tọmọ àtọgbà jálẹ̀ fi wẹ̀ sí. Wọ́n lọ́mọ sòtẹ̀ pàdé bàbá ẹ̀. Àgádágodo tí ó finú ọ̀ra wọn. Adékúnlé o. Ṣebí wọ lọ́mọ níhun tó yìnbó nílé. Ọmọ níhun tó yìnbó nílé. Ọmọ níhun tó yìnbó nílé. Ọmọ níhun tó yìnbó nílé. Àyàgàdú wípé Adékúnlé bó ta kókó bójú bẹ́ẹ̀ lọ. Àgbọ̀lá. Ṣebí wọ́n lọ́mọ olówó tí ìjòyè méjì bọ̀. Ó dáwùjálẹ̀ tán. Ó tún jẹ́ dàgùrèwé. Ọmọ gbélé búwa. Ajagun márùn ti bá. Ajíhun tábà oògùn. Ọjọ́ gbogbo kìkì oògùn. Wọ́n ní ewé kan mo pè. Ìgbà ewé ló jẹ́ mi. Oògùn tí ò bá jẹ́ ewé ẹ̀ ló kù kan. Ó ló tó oògùn tán. Ó tún ṣe múnimúni. Oògùn jẹ́. Ewé ń jẹ́. Múnimúni ń jẹ́. Wọ́n ló ṣe múnimúni tán. Ó tún wá ṣe ewé gbèmí. Oògùn jẹ́. Múnimúni ń jẹ́. Ewé gbèmí ń jẹ́. Oògùn tí ó bá wá jẹ́ owó ewé ẹ̀ ló kù kan. Ṣé bí wọ́n máa fọwọ́ lágbẹ̀ ń dẹ́kẹ̀? Ọmọ pẹ̀tù àdàmàṣà. Ṣé bí wọ́n lọ́mọ tó gbólódì láìsàwò? Ó yá máa gbóhùn ẹnu mi. Bí mo ti ń pèrè àwọn bàbá tó bí ọlọ́mọ. Ṣé bí wọ́n lọ́mọ àṣejì náà kò rògbé tó fi dódò lẹ́wù? Ọmọ olówó parí ẹ̀ sọ́sà ni bàbá tó bí yín. Ọmọ olówó parí ẹ̀ sọ́sà ni bàbá tó bí yín. Àyàngádú o, ṣé bí Jẹ̀bú ni yín ọmọ èrè ni wà? Ẹ̀yin gangan la fi jù Jẹ̀bú tí ń fàyà rẹ̀ jápé. Wọ́n ní ẹ̀yin lọ́mọ arẹ́yẹ àròkò. Àròkò tán ẹ̀yẹ ti fò lọ. Àníṣúlẹ̀ ọlọ́bẹ̀. Ọbẹ̀ tí ń bẹ́ lé bàbá tó bí yín lọ́mọ. Ṣébẹ̀ yín lọ́mọ onígbò mọ́dé. Ọmọ onígbò máwọ̀. Ẹ̀yin lọ́mọ onígbò mẹ́ẹ̀dì tó gbọ́dọ̀ wọ̀. Bọ́lá jẹ́jì tó bá wọ gbọ́dọ̀ tó dẹni ẹbọra. Ẹ̀yin lọ́mọ onílé kúkú sí kó tó dowó ẹyọ. Ọmọ fi ń pẹ́ kékeré Jẹ̀bú owó. Àgbà Jẹ̀bú owó. Ọ̀tún Jẹ̀bú owó. Òsì Jẹ̀bú owó. Iwájú Jẹ̀bú owó. Ẹ̀yìn Jẹ̀bú owó. Ọmọ èrè ni wà. Àyàn. Àwọn àmì lọ́gbọ́ lóde sòdè. Gbóhùn ẹnu mi ṣe bí ọlọ́mọ níjẹ̀bú síwọ́ ọmọ pẹ̀tù àràmàṣà ẹ̀yin lọ́mọ gbóyè gbogbo gbàrà. Adékúnlé o wọn ò dánu dúró ó yá jáde lẹ́jẹ̀sà kí n lọ kí ọ níbẹ̀ ó jáde. Ṣé bẹ́yìn lọ́mọ olóbì kan wọ́wọ́ ti wọ́ ẹ̀yin lọ́mọ olóbì kan wọ́wọ́ ti wọ́. Wọ́n lóbì tó bá fẹ́ ni a máa wọ̀ sẹ́rù ẹni obì tí ó bá fẹ́ ni a máa wọnú igbó ẹ̀rọ olúwa ló mú jẹ ẹ̀yin lọ́mọ ẹlẹ́ni àtẹ̀ká. Torí wọ́n ní kékeré ọwọ́ àwọn gbọ́dọ̀ mú kọ́nyẹ́gà àgbà Ìjẹ̀ṣà wọn gbọ́dọ̀ mú kábàbà Ìjẹ̀ṣà fẹ́ ní ọmọ arákùn kóbi sísàlẹ̀ bàbá tóbi lọ́mọ gángan. Wọ́n ní Ìjẹ̀ṣà lónìí tòlótòló ẹrú bàbá tí yín ló sin pẹ́pẹ́yẹ. Ìjẹ̀ṣà fẹ́ ní o Àyàngádú o mo ní o ti sọnù ẹ̀ yóò sẹ̀ mí ìsinmi kúrúkú ò ní kú nílẹ̀ wéwé àkànnàmàgbò máa yí pọ̀ ọdún jẹ o. Wọ́n ló ṣe ẹ̀wọ̀ kákànnàmàgbò pọ̀
fọdún jẹ bọ́dún bá ti dé a máa rọ́mọ obì lórí àjẹ́ bọ́dún bá wá ti dé pèrè ká máa dáṣọ tuntun kòwé ooo àsọdún ọdún làwọn àsọdún mọ́dún o àsọ̀rọ̀ làwọn àsọdún mọ́dún ó ti sọdún èyí ó ṣẹ̀ ní ìsinmi àyàngalú